Ẹ káàbọ̀. Tí ẹ bá ń wo fídíò yìí lọ́wọ́lọ́wọ́ báyìí, ó túmọ̀ sí pé ẹ fẹ́ mọ̀ nípa SQL nìyẹn, àbí? Ká tó tẹ̀síwájú ẹ kọ́kọ́ bá mi tẹ subscribe button yín ná. Okay? Kí ni SQL? Lédè òyìnbó, SQL túmọ̀ sí Structured Query Language. Tí a bá túmọ̀ ẹ̀ sí Yorùbá, ó túmọ̀ sí pé èdè ìbéèrè tí a ṣètò. Èdè ìbéèrè, èdè tí a lè lò láti máa béèrè nǹkan lọ́wọ́ database. Mi mọ Yorùbá database o, Yorùbá mi ò kúnná tó yẹn, ṣùgbọ́n yẹn kó ti yẹ yín bẹ́ẹ̀ yẹn. Now, SQL ó póríṣiríṣi. Àwọn èdè tí a fi máa ń béèrè nǹkan lọ́wọ́ database ó póríṣiríṣi nínú SQL. A ní select statement, a ní update statement, a ní insert statement, a dẹ̀ ní delete statement. Ṣé ẹ rí mẹ́rin yẹn? Àwọn gangan ni wọ́n ṣe pàtàkì jù nínú SQL. Ṣùgbọ́n àwọn míì tún wà tó jẹ́ àwọn èdè kéékèèké tí a tún máa lò bíi nǹkan bíi as, àwọn bíi where, àwọn bíi wọ́n ṣàpóríṣiríṣi. Ṣùgbọ́n ká tó lọ fà, ẹ jẹ́ ká kọ́kọ́ mọ bó ṣe ń lọ lórí kọ̀ǹpútà náà, bàbá mi ká lọ. So, nǹkan tá a máa lò lẹ́yìn láti ṣe tá a fẹ́ ṣe ni wọ́n ń pè ní SQL Server Management Studio, SSMS for short. Ká tó bẹ̀rẹ̀ àtọ̀, ká kọ́kọ́ tẹ ní query náà. Bóyá later a máa kọ́ bọ́n ṣe ń dé ibi tá a wáyé bá a ṣe máa débẹ̀. But for today, for the purpose of this lesson, ẹ já ṣe léyìí náà. Ká tẹ̀lé tó bẹ̀rẹ̀, ká kọ́kọ́ kọ nǹkan tá a ní sílẹ̀ náà, nǹkan tá a fẹ́ lò. A fẹ́ lo select statement, a fẹ́ lo insert statement, a fẹ́ lo update statement, a dẹ̀ tún fẹ́ lo delete statement. Nǹkan tá a fẹ́ lò nìyẹn. Ẹ jẹ́ ká kọ́kọ́ bọ́ṣẹ̀ select statement wò náà. Select statement. Kọ́kọ́ wo nǹkan tí yẹn máa kọ́ ṣe náà. Select statement yìí òun la máa ń lò láti fi yan data láti inú tabili tá a ti ní tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tabili tá a ti ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni o. Select statement yìí la máa fi pè data jáde láti inú table wa. Ṣó yé yín bẹ́yẹn? Fún àpẹẹrẹ, bá a ṣe máa lo select statement lélẹ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ select náà. A máa kọ asterisk. Asterisk yẹn ó ní ìtumọ̀ ẹ̀ ni pé all. Ó mìíràn pé gbogbo nǹkan tó wà nínú table yẹn, gbogbo nǹkan tó wà nínú table yẹn pátápátá la máa fi asterisk pè jáde. From, a máa wá kọ orúkọ table yẹn jáde. Table tá a fẹ́ lò. In this case, a máa lo table tí mo ní bí already. Move data lórúkọ table yẹn. Bí select statement ṣe rí leléyìí. Nǹkan tí eléyìí sọ ni pé ẹ jẹ́ kí a yan gbogbo nǹkan tó wà nínú tébù yìí, movie data yìí, ká yan wá jáde. Tá bá ti wá kọ query yìí tán, ká select, a máa tẹ execute, or a lè tẹ F5 lórí keyboard wa. Gbogbo ẹ̀ ó máa gbé gbogbo data tó wà nínú tébù yẹn jáde. Gbogbo information tó wà nínú tébù yẹn pátápátá ló máa gbé jáde wá fún wa. Ṣùgbọ́n tó yẹ pé gbogbo tó wà nínú tébù kan la fẹ́ rí, tó yẹ pé a kàn fẹ́ wo bóyá bí movie ID àbí nǹkan kan, àbí bóyá bí original title, a máa kọ báyìí. A máa ní select movie ID, comma, a máa fi comma sí, ó mìíràn pé kò ń ṣe movie ID nìkan là ń wá, comma, àti original title. Bí kọ́lọ́mù yẹn ṣe wà nínú tébù la ṣe máa kọ o. Ẹ pé original underscore title mo kọ torí bó ṣe wà nínú tébù yẹn nìyẹn. From table name, ẹ máa kọ orúkọ tébù yẹn is movie data. So tá bá ti wá kọjá, a máa select gbogbo ẹ̀. A máa tẹ execute tàbí ká tẹ F5. Ẹ̀rí nǹkan tó bí jáde fún wa. Ó fún wa gbogbo nǹkan tó wà nínú tébù yẹn lásán, ṣùgbọ́n ó fún wa gbogbo nǹkan tó wà nínú tébù, ṣùgbọ́n movie ID àti original title ló gbé jáde fún wa. Ká nípa tó wá fẹ́ lo nǹkan bóyá bí original title àti release date nìkan, a lè tún lo bẹ́ẹ̀ ká tún kọ
select original underscore title, comma, release underscore date from record table, movie data table. I'm going to select everything. I highlight everything. I run query. My phone name original title column and release date column. ṣùgbọ́n nínú select statement yìí ó tún ní comment àti ó lè fi kún ṣe rí original title bá ṣe kọ síbẹ̀ bá ṣe kọ title yẹn síbẹ̀ original title a lè sọ pé a like bá ṣe kọ síbẹ̀ bẹ́ẹ̀ because orúkọ tó ní underscore kò fine lórí table nígbà náà a fẹ́ jẹ́ kí káàtì ẹ̀kọ́ para release date a fẹ́ jẹ́ kí original title yẹn kó wá as orúkọ mi ìgbà yẹn a máa lo as a máa open single quotation a máa fi open a máa open ẹ̀ a máa kọ nǹkan tá a fẹ́ kọ a máa kọ síbẹ̀ movie title a máa close ẹ̀ pẹ̀lú single column again nǹkan tó ń sọ fún wa ní sẹ́yìn pé original title yìí bó ṣe wà nínú ìsàlẹ̀ yìí a fẹ́ kó rí bẹ́ẹ̀ mọ́ nínú result a fẹ́ ní a fẹ́ kó wá as movie title so tá a bá highlight everything bẹ́ẹ̀ tá a execute ṣètìlẹ́ bẹ́ẹ̀ ó wá as movie title yẹn change sí movie title kò ń ṣe original underscore title mọ́ ṣíṣe ẹ̀rí yẹn mẹ́ẹ̀. ok so ẹ jẹ́ ká tẹ̀síwájú ká tó wá lo èwo ló tún kù ká tó lo insert statement. Insert statement yìí òun là ń lò láti fi data kún tábìlì tó ti wà tẹ́lẹ̀ insert statement yìí la máa lò láti fi data yìí kún. ẹ jẹ́ kí a fún yín ní àpẹẹrẹ ẹ jẹ́ ká tẹ̀ ọkọ̀ wo data yìí náà. ok ṣe rí pé oríṣiríṣi column ló wà ń bẹ̀ budget wà ń bẹ̀ genre wà ń bẹ̀ movie id original language gbogbo bó ṣe lọ bẹ́yẹn tá a bá fi data kún eléyìí bó ṣe wà yìí nǹkan tá a máa ṣe ni pé a máa wá síbí a máa sọ pé insert into kí ló kọ table yìí náà movie data yeah? a máa wá specify a máa yan nǹkan tá a fẹ́ insert sínú ẹ̀. In this case a fẹ́ insert a máa kọ́ fi a máa ṣí bracket a fẹ́ insert budget yeah? a fẹ́ insert nǹkan kan sínú budget a fẹ́ insert nǹkan sínú genres náà a fẹ́ insert sínú movie id a fẹ́ insert sínú original language original title popularity release date revenue ìwọ ló tún kù ń bẹ run time ó ti jọ pé ó ti ń pọ̀ jù lórí screen rẹ jẹ́ n bírèkì ẹ̀ díẹ̀ run time title vote average àti vote count. tá a bá wá ṣe yẹn tán a máa close bracket yẹn. nígbà tá a ti wá enter gbogbo column tó wà ní kíní tán nǹkan tó kù tá a máa ṣe a máa wá kọ value nǹkan tá a fẹ́ fi sínú ẹ̀ values yeah? ó mìn pé budget yìí bó ṣe wà yìí ó ní láti ní value bí genres yìí bó ṣe wà yìí ó ní láti ní value bí ṣó yẹ yín nǹkan tó mò ń sọ. ok so a máa open bracket again mo ti copy àwọn nǹkan tó mo fẹ́ fi síbẹ̀ already so ká fi sí báyìí so mìn pé budget yìí ká ní 300 naira kò sẹ́ni tó ń ṣe movie fún 300 naira ká ní genre yìí comedy ni movie id 4190
original language Yorùbá, original title Jennifer, popularity 25. Ó ṣàyè mú yín sọ. Tá bá ti kọ ọgbẹ́ tán, a máa wá close the bracket. Ṣé yẹ yín bẹ́yẹn? A máa wá run query náà. Ṣé ti rí bẹ́yẹn? Ó sọ síbẹ̀ pé one row affected. Ṣé rí nísàlẹ̀ bí? Ó ní one row affected. Ó túmọ̀ sí pé nǹkan kan ti ṣẹlẹ̀ nínú tébù tá a ní tẹ́lẹ̀ yẹn. Tébù tó wà nílẹ̀ yẹn, nǹkan kan ti ṣẹlẹ̀ síbẹ̀. One row ti affect ó ti affect yẹn. Ẹ jẹ́ ká lọ wo tébù yẹn again. So ẹ jẹ́ select all from that movie data. Ká run ẹ̀. Ká wá tébù yẹn jáde. Bóyá sàlẹ̀ ló máa wà. Tí ẹ ti rí, ó ń rí sàlẹ̀ mi. Wo nǹkan tá a enter rè. Budget 300. General comedy 4190. Kini kan. Ṣé o ti yé yín bó ṣe ń lọ bẹ́ẹ̀? Thank you very much. Okay. So tí yẹn bá ti yé yín bẹ́ẹ̀ yẹn, àwa lè padà sí the other statement tó ń pè ní update. So a ti ṣe select, a ti ṣe insert statement. Tó nígbà tá a ti ṣe yín tán, èyí tó tún kù láti wá ṣe ni update statement. Update statement. Update statement ni à ń lò láti fi ṣe àtúnṣe data tí ó ti wà tẹ́lẹ̀. Data tá a ti nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Update statement gangan la máa lò láti fi ṣe àtúnṣe fún data náà. Ká ní àpẹẹrẹ, ká ní pé a bá ṣe ti enter gbogbo information tá a ṣe enter tán sí. Tí ẹni tó ní movie wá pé apẹ́tọ̀, revenue nǹkan tá a pa lórí movie yìí ó ju 3 million lọ. Nǹkan tá a pa lórí movie yìí ó ju 3 million lọ. Ẹ má lọ wá o. Tọ́ àwọn àbọ̀ pẹ̀tọ̀ ẹ ló lẹ pa o. Tọ́ wá ní 6 million làwọn pa. Ǹda náà a máa update record wa bí a ṣe máa ṣe yẹn báyìí ni. A máa kọ pé update movie data. Ẹ rántí pé orúkọ tí wà ní update movie data. A máa sọ pé set, ṣe rántí nǹkan tá a fẹ́ change, revenue. Set revenue equals pé a fẹ́ change revenue yẹn sí 6 million 1 2 3 1 2 3. Ẹ change yẹn sí 6 million. Ṣùgbọ́n okay, a fẹ́ change revenue sí 6 million. Nínú bo ẹ máa wá sọ pé where, ibi tí where column tó máa wọlé lélẹ̀. Where kí la lè fi where okay, where movie ID. Ṣé wọ́n ti gbé movie ID yìí 4190 ni. Where movie ID equals 4190. Ṣé o ti yé yín? A fẹ́ update movie data table yìí. A fẹ́ change revenue tó wà níbi tó jẹ́ 3000 yìí. A fẹ́ change it to 6000. So a máa set revenue to 6000. Where movie ID is 4190. Kò aláti mọ nǹkan tá à ń ṣe. Aláti mọ̀ pé òkè kù. Column yìí la fẹ́ change o, or information yìí la fẹ́ change o. So àti jẹ́ ká mọ movie tá a fẹ́ change, ẹ jẹ́ ká lo movie ID. So movie ID, movie tá a kọ yìí is 4190. So tá a bá ṣe báyìí, tá a bá highlight gbogbo ẹ̀, tá a execute. Only one row is affected. Ǹda náà, row wo ló wà affected o? Ẹ já tún lọ ká wá gbogbo movie data jáde. Ká fi wo row tó wà affected. Tá bá tún scroll wá sálẹ̀, a máa rí ńbẹ̀. Ṣé ẹ ti rí bẹ́yẹn? Movie ID 4190 àti change budget, àti change revenue wọn sí 6 million. Kò jù bẹ́ẹ̀ lọ lórí bá a ṣe ń lo update statement. In tó tún wá kù lẹ́yìn update statement ni delete statement. Delete yẹn a máa ń lò láti pa data kúrò, láti pa data rẹ̀ kúrò nínú tabili tá ní tẹ́lẹ̀.
láti parẹ́ pátápátá pé àti okay o a mọ̀ pé a fi sí tẹ́lẹ̀ ṣùgbọ́n àwa fẹ́ mọ́ ká tún lo last one tá enter yìí Jennifer báwo la ṣe máa pa ilé rẹ nu data yìí okay a máa lo delete statement bá a ṣe máa ń lò lélẹ̀ a máa ní delete from a máa kọ from pé níbo la ti fẹ́ delete nǹkan delete from movie data inú table tá a wà la ti fẹ́ delete inú movie data table la ti fẹ́ delete but kí gangan la fẹ́ delete mbẹ a máa kọ síbẹ̀ pé where ṣe rántí movie id yìí 4190 lórúkọ ẹ̀ where movie id equals 4190. Take it to explain. A fẹ́ delete nǹkan kan from inú table yìí. But nǹkan tá a fẹ́ delete is movie ID 4190. Gbogbo information tó wà nínú movie ID 4190 yẹn. Tá a bá highlight báyìí, tá a execute, ó tún gbé fún wa, ó ní one row is affected. Tó ẹja lọ sí ẹja tún lọ wo row tó wà affected. Select or from movie data. Tá a bá rí bẹ́ẹ̀, tá a bá scroll wáyé sálẹ̀ pátápátá again ibi tí Jennifer wà tẹ́lẹ̀ ẹ̀wé kò sí bẹ́ẹ̀ mọ́ ó ti lọ àti delete ẹ̀ pátápátá yányán tí ó sì nǹkan kan bẹ́ẹ̀ mọ́. Ṣé ti wá rí bẹ́ẹ̀ pé èdè lásán ní SQL èdè ìbéèrè tí a ṣètò tí a gé sí wẹ́wẹ́ tí a fi ṣètò nǹkan tá a fẹ́ nǹkan tá à ń wá. Ṣùgbọ́n nísìnyí tẹ́ bá bira yín ẹ̀yin gan wà mọ̀ pé ẹ̀yin gan ò kéré inú ayé mọ́ lórí ọ̀rọ̀ SQL tá a wà yìí. Tó máa gbé data fún yín báyìí sìn ẹ lè pa ẹ lè kún. Ṣùgbọ́n practice makes perfect. Ẹ rántí tẹ́ ẹ bá ń ṣe lemọ́lemọ́ tẹ́ ẹ bá ń ṣe léraléra ló máa bá yín lára mu dáadáa ló máa mọ́ yín lára láti máa ṣe. Àwọn èdè yìí kò ń ṣe èdè téèyàn kan máa kọ́ lẹ́ẹ̀kan téèyàn lè máa filẹ̀ ẹ láti máa ṣe léraléra kó bàa lè bá yín lára mu. Mo dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ wo fídíò yìí ti débi tẹ́ wò dé yìí. Ẹ jọ̀ọ́ ẹ bá mi tẹ subscribe button ẹ bá mi share sáwọn ọ̀rẹ́ yín ẹ bá mi like ẹ fi comment lẹ̀ nǹkan tẹ́ bá fẹ́ mọ̀ next time ẹ kọ sílẹ̀ ẹ jẹ́ mọ̀ ẹ gbà yìí.